Is the end of the road where love will take us, no one knows. 1,000 miles across the sea. Is it too far to keep you away from me? All day long and never ends. Could you come back home? It feels like hell. One lady, one picture, or I'm in a fish again. Then I thought you knew, so no. One lady, one picture, or I'm in a fish again. Then I thought you knew, so no. One lady, one picture, or I'm in a fish again. Then I thought you knew, so no. Ṣebí dídé ní tìrí adé. Mo bọ̀ báyìí náà ní tẹ́bọ̀yè. Onílé mo kágò kí n tó wọlé. Ewúrẹ́ tó wọlé tí òjúbà ló yọ̀wó lórí. Àgùntàn tó wọlé tí òjúbà ló dẹran àmúsọ. Ìdí rèé tí mo fi wọlé tí mo ṣe bà lálẹ́ tìní. Ẹ jẹ́ kójú mi ṣe. Ìbà alájà tó ń tògbóró. Ìbà alágùntàn tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ tí ń bẹ lọ́nà fún ẹ̀kọ́ àjálẹ́. Ẹ̀bà ọ̀sán pọ́n gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọba mákín. Àfẹ́ mi ò ní ìdí introduction láàrin ọjà. Kúlúkúlù ṣe òjò tí balùwẹ̀ sẹ́wàwọ̀ iná gorí ilé fẹjú kẹ́kẹ́. Òjò pálámi ọkà yọ làálà. Adewale Adedayo rèé. Ọmọ ayé ti dé fáyé. Bẹ́ẹ̀ lọ́mọ gbòòrò ti dé fún gbòòrò. Ẹ̀ṣẹ̀ kan rúkọ ẹsẹ̀ kan títì. Ẹ̀kọ́ àjálẹ́ o. Ọ̀tún tún ní talẹ́ tèní. Remite lẹ́tọ̀. Ètò ní Remite ní ìkànnì Diamond 88.5 FM. Tá a takùn mọ́lẹ̀ Ìrètí Ayọ̀ nílùú Iléṣà. Ìràwọ̀ ọ̀sán tó ń bàgbà lẹ́rù. Mo dé wéréwéré bíi ìjàlẹ́. Mo dé wàràwàrà bíi ìjì òwúrọ̀. Adewale Adedayo mo dé pàápàá bíi ìjì ìyálẹ̀ta. Èrò ìgbára, èrò ìgboro, èrò dà gìrìgìrì máa bọ̀. Ẹ máa bọ̀ lórí ìtàkùn àti àṣekáyé Facebook.
Diamond 885 FM Iléṣà lẹ́fi láǹfààní láti máa fi wò mí kìtìkìtì. Ó mọ́lẹ̀ rókósó bí ojú ọmọ tuntun, ó lálẹ́ wù bí àtẹ̀sẹ̀ yóò súnmọ́rè. Ọ̀tọ̀ lógo òrùn, ọ̀tọ̀ lógo òṣùpá. Adewale Adedayo mo dádúró gédéǹgbé ni o. Agbe bẹ̀rẹ̀ sí ní gbóhùn mi rọ̀kán, àlùkò máa gbóhùn mi rọ̀ṣà. Odídẹrẹ́ tó ń gbéra pa lálẹ́ tìní kò máa gbóhùn mi lọ lówó. Níbi ẹ̀jẹ̀ ti ń sẹ́nu wọ̀múwọ̀mú. Èmi lọ́mọ wọn ní Mọdákẹ́kẹ́ àkọ́ráyè, ọmọ ogun tẹ̀lódò ọmọ akin lójú ogun. Àtúnfìjàgbọ́dẹ bíjò bá ti máa lọ tẹ̀lú ìdákẹ́jẹ́dọ́. Máa wá wo bàbá ẹni tó máa tọ́ mi, ẹni mi kòkò tí ara rẹ̀ lómi, ọmọ olórí bàbá ẹni là á kú sí. Ọmọ ẹ̀yà akọ tí ń fọ̀n bí ènìyàn, ẹni bá ṣebi ilẹ̀ yẹjọ lójú jẹ́. Remite lètò ètò ní Remite. Lórí ètò yìí láǹfààní ti wà lẹ́tí máa láǹfààní láti fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Ẹ láǹfààní láti kọ orin aládìídùn, orin ìfẹ́ fún aya yín. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ ó pé látìgbà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti wà gẹ́gẹ́ bí lọ́kọláya àti pera wọn ní orúkọ aládìídùn, kò sí mọ́, wọn lè pera wọn mọ́. Ṣé kí n má tàn yín? Ó máa ń jẹ́ kí ìfẹ́ yìnrìn díẹ̀díẹ̀ ni, ṣùgbọ́n orúkọ aládìídùn ó máa ń mú ìfẹ́ gbòòrò, ó máa ń mú ìfẹ́ fẹ̀, ó máa ń mú ìfẹ́ gbilẹ̀ sí i. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì bó bá wojú aya wọn tàbí tó bá wojú ọkọ wọn, aya wọn á jẹ́ ìwà bà wọ́n pé bí n bá pẹ̀lú ọkọ yìí ṣe mo mọ̀ tí ó ṣe. Kí n má tàn yín, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àti obìnrin ni ó wà romantic. Ọkùnrin míì tẹ́ ẹ bá ju throw pillow sí, yóò fa àyàn lọ́rọ̀ ẹ̀ mú kọ́ọ̀dù lọ́rùn ni. Bẹ́ẹ̀ náà sì lóbìnrin míì, bẹ́ẹ̀ bá ju throw pillow sí pé jẹ́ ká ṣeré páká dọ̀wẹ́kẹ̀, àlọ́mọ́rúgùn. Ṣùgbọ́n ẹ pera yín lórúkọ aládìídùn, ẹ gbórí léra yín láyà, ẹ bára yín ṣeré. Mo fi ojú òpó síta tẹ́ láǹfààní láti tún máa fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Èèyàn lálẹ́ tèní. Irú àwọn orúkọ aládìídùn wo ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀? Bí àpẹẹrẹ sí olólùfẹ́ mi ọ̀wọ́n, Àríkàdé, ẹni bí ọkàn mi, ìfẹ́ ayé mi, ìdùnnú ayé mi, alábàárìn mi, onídùúró mi, ẹni bí ọkàn mi, iyọ̀ ayé mi. Àrídùnnú tèmi nìkan. Bákan náà làǹfààní tó wà fẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ ọkọ lóyìnbó. To my one and only love, love of my life. To my caring baby, Aduke, my trail, my companion, my heartbeat, my joy giver, my soulmate, my ring owner, my painkiller, my heart,
àti orúkọ aládìídùn míì lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ rèé 0916 159 1011 0916 159 1011 láfi láǹfààní láti fi bára wa sọ̀rọ̀ lẹ́ẹ̀tì láǹfààní láti pè wọlé òun lẹ́ẹ̀fi fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ òun náà ló tún já sí ojú òpó WhatsApp bákan náà láti kọrin aládìídùn fún ẹni tí ọkàn yín fẹ́ fẹ́ni tí ọkàn yín fà sí. Èmi náà sì tún máa ṣe bẹ́ẹ̀ látàpá àti bí yẹn máa fún yín ní àwọn orin ìfẹ́ tó jẹ́ orin aládìídùn. Ẹ wo, ẹ jẹ́ ká kọ́kọ́ mọ mi síbi ilé iná ká tún gbọ́n tó ní fún wa. Find someone to love. Maybe someday I will find my own. The feeling is so strong. No, I can be wrong. I am not the same. You've been gone for too long. The way I feel inside is why I cry. Baby, whereabouts? Need you by my side. The feelings that shivers in my heart, baby. Oh, so my love, come on, you find me. Ibolo, ara mi wa lọ́nà mo wálé. Ololufe fi fẹ́rẹ̀ ilé ayé mi padà o. Loneliness has been me all the day. Ojo ìfẹ́. Said you would be my baby, 'cause I'm your honey. You're my wife one day. See, I'm loving the things you do. I'm loving it, loving it, loving the things you do. I'm loving it, baby. It brings pain in my heart. Tears are gonna rise. Said I cannot find you here. Kokoro, you found me. I can see you. All I wanna do if I can breathe you. All I wanna do if I can feel you. All I have to do is to sleep. I'll dream about you. So sure, I'll dream about you, baby. So sure, I know. Live in me, baby. If I'm back door,
ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí orúkọ yín olólùfẹ́ yín. Èmi ni Adewale Adedayo Deeprince láti Ìrètí Ayọ̀ ní ìlú Iléṣà sí olólùfẹ́ mi Adewale Tìmílẹ́yìn Àríkẹ́. Ó wá kọ wípé mo fi àsìkò yìí kí ìfẹ́ ayé tèmi nìkan, ìwé ayé mi, alábàárìn mi, onídùúró mi. Ojú òpó náà ló já sírí ìtàkùn WhatsApp. Ó yẹ ẹ̀tọ́ báyìí kẹ́ gbójú òpó ìwọlé 0916 159 1011 0916 159 1011. Ẹ tún mọ mi sílẹ̀ ìwò kẹ́ mọ̀ pọ́nrin ìfẹ́ pọ̀ ńlẹ̀ lálẹ́ tìní.
olólùfẹ́ o jẹ́ ká jọyọ̀. jẹ́ ká sọ̀rọ̀ pàtàkùn yé ìwà àyà mi. ìlọsíwájú ọkọ ó ń bẹ lọ́wọ́ aya o. ìlọsíwájú aya o ó ń bẹ lọ́wọ́ ọkọ o. olùsèré lápọ̀dọ̀ tí yín ó dùn mẹ́yìn náà yín náà ń jó ẹ̀fọ́ olólùfẹ́ yín mọ̀ rẹ̀ wá ń fi jó sí i. ẹ jẹ́ kí n mú àtẹ̀jíṣẹ́ tó wọlé lápá tìbí kúrò lọ́nà náà. ó ní sí olólùfẹ́ mi ọ̀wọ́n ó ní tèmi ayọ̀ mi ẹni tó ń fún mi láyọ̀ gbogbo ohun tí mo ní láyé mi. Òjó Kẹ́hìndé Adémíjù láti ọ̀dọ̀ olólùfẹ́ rẹ̀. Ìlú èdè awo mi ni ìmùlẹ̀ mi ni èèyàn mi ni Festus ìlú mi ò ní gbọ́ pé ó wà pẹ̀lú mi ó tó ń bá mi dọ́gba. Ó ní ṣe olólùfẹ́ mi ọ̀hún ní tèmi ayọ̀ mi ẹni tó ń fún mi ní ìdùnnú ó nìkan ni gbogbo ohun tí mo fẹ́ láyé mi. Òjó Kẹ́hìndé Adémíjù láti ọ̀dọ̀ olólùfẹ́ rẹ̀ Òjó Adékúnlé Adémọkọ̀yá. I love you so much. Mo nífẹ̀ẹ́ rẹ gidigidi. Èso sì ní yà yín lágbára Ọlọ́run ọba. Ẹjẹ́ tó mọ̀ tó tó ń bẹ lójú ìtàkùn mi kú lójú ọ̀nà náà. Honey, to my love, my confidant, my mentor, my motivator, my life changer, my word, my mentor, my babe, and more. I love you, Adekunle mi. Your love keeps burning in my heart. Thanks for your care and patience from your wife, Adekemi. Jimbo tó lédè Yorùbá, ó ní olólùfẹ́ mi. Ẹni tí ìgboyà mi dúró nínú rẹ̀, alámọ̀ràn mi, ẹni tó ń ṣí mi létí, ẹni tó yí ayé mi padà, gbogbo ohun tí mo fẹ́ jẹ́ láyé. Olólùfẹ́ mi ọ̀wọ́n Adékúnlé mi, ìfẹ́ rẹ̀ ń jó, iná ìfẹ́ rẹ̀ ń jò gírígírí lọ́kàn àyà mi. O ṣé mo dúpẹ́ fún àǹfààní aláìlẹ́gbẹ́ àti bó o ṣe ń tọ́jú mi. Látọ̀dọ̀ aya rẹ̀ Adékẹ́mi ló wí bẹ́ẹ̀ o. Òun ló ní pé kí n má bóun kí ọ bẹ́ẹ̀. Èdè òyìnbó lè kọ́ èmi mo yí sédè Yorùbá mo bá ka Yorùbá. Jẹ́ n tún mélòó kù ká tó lọ gbórin aládìídùn mi. Ó ní my name is Alimat Ọmọlọ́lá.
mo fẹ́ fi àsìkò yìí kí olólùfẹ́ mi, ayọ̀ mi, ìfẹ́ mi, ìdùnnú mi, ọ̀la mi, gbogbo ọjọ́ ayé mi. Ẹni bí ọkàn mi, ìfẹ́ ayé mi, Jamiu Ọlámilékan. Mo tún sọyún náà, mo dánu dúró náà. Ojú òpó tẹ́ mọ̀ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí, òun náà ni 0916 159 1011 0916 159 1011. Jẹ́ kí n mọ àwọn tó ń bẹ lórí ìtàkùn ayélujára ẹ̀kọ́ lójú ọ̀nà náà. Ọbádìtàn Lawrence Ọláìtàn ní ẹ̀kọ́ ìtòsà. Àyànsínà Sadex ó ní ọmọjọmọ́dà ó ní ẹ̀kọ́ ètò látàárọ̀, Ọlọ́run kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́. Haji White Abdulrazak ó ní well done, today is my birthday sir, long life and prosperity to you. Ajala Hafiz ó ní ẹ̀kọ́ ìtòsà. Ajala Hafiz náà tún ní please sir help me greet my friend Haji White, today is her birthday. Ọ̀dà. Eba. Ẹ jẹ́ ká tún wá orin aládìídùn kan ká tún fi sọ̀rọ̀ àgìjà tá a bá tún padà dé. Àwọn àtẹ̀jíṣẹ́ tó bá tún wọlé ká tún mú àwọn yàn kúrò lọ́nà náà, ká tún mú gbogbo ẹ̀ ká mọ̀ ṣe lálàfíbọ̀ bí okùn ṣòkòtò.
Deeprince ó ń bọ̀ lórí ìtàkùn ayélujára yẹn mo dẹ̀ ń fún yín ní ijó tó kí. Diamond 885 FM lẹ́fì láǹfààní láti máa fi wò wá lápá àti bẹ̀ yẹn. Diamond 885 FM Iléṣà. Tá a bá ń purọ́ tara wá jẹ lókù. Kí n má tàn yín. Ìkànnì yìí ibẹ̀ gangan lọ́lọ́ ń gbé. Ọlọ́run kan lè wá bí kan jókòó sínú kan ni yóò sì ní ẹjẹ́ máa bá ń gbé ni. Ẹ jẹ́ kí n mú ìpè bíi mẹ́ta ká tó gbórin aládìídùn mi. A ní Deeprince kí ló dé tẹ́ gbórin yìí kúrò. Ó dáa jẹ́ ìṣàríkẹ́ tó ń bẹ lọ́wọ́ mi tó mú tiẹ̀ náà wá. Ìlú Wande Festus, ìlú èdè, àgbáwo sọ̀rọ̀sọ̀rọ̀, èèyàn mi ní ìmọ̀lẹ̀ mi ni. Ó darapọ̀ mọ́ mi lórí àti àṣekáyé. Ó ní help me to greet my one and only, my love, Olúṣọlá. Àdúpẹ́. 0916 159 1011. Ẹ jẹ́ kí n mú àwọn àtẹ̀jíṣẹ́ kan kúrò lọ́nà tàbí ìpè ká tún wo ibi tó kù. Àwọn orin yẹn ń wọnú akínyẹmí ara wa. Èyà mo sì ń fún yín lórin yẹn lórí ara wọn lóní sì ti ń tẹ̀lé a sì jọ gbádùn ara wa dáadáa lálẹ́ tí ní ni even ní kí n tún gbà wọlé báyìí. Wọ́n dẹ̀ jẹ́ ń gbà pàtí bí wọlé ká tún gbórin eléyìí ká tún wo bó tún ti sọ̀rọ̀ nípa ìfẹ́. I know the post, my baby give me biscuit, I want sugar, the things you do me, bọ́jọ́ bàrọ̀ kò ṣe wí, bọ́rùn bàrọ̀ kò ṣe sọ, mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ sọ, àní mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ sọ. Èyí fújì owó, èyí mẹ́nukú, apọ́nbẹ́pọ̀ rẹ̀ mi àkànkẹ́ ilé ẹ̀yàn gbà mí. Nígbà kò sówó, nígbà kò sọ́lá, nígbà kò sọ̀rọ̀ táyé rò mí pin, you stood by me. I know I made some mistakes, but I don't regret. Now I no go forget to cherish waiting. I get the very first day we met. I told you how I felt, a lie I dey melt. My baby, you're the best. Dengue, I know the post. My baby, give me biscuit, I want sugar. The things you do me, bọ́jọ́ bàrọ̀ kò ṣe wí, bọ́rùn bàrọ̀ kò ṣe sọ. Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ sọ. Àní mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ sọ. For better, for worse, for richer, for poor, kò sẹ́lòmíràn, àfi wọ́ nìkan. Nígbà tí mo wọ̀ sùn, tí mo sọ̀ ti takulé, tí mo darí kájà bàtà, tí mo ń fẹsẹ̀ ṣàlàbulé. Ṣèbí wà lórí mi, you show me love regardless. Dem other ladies, dem no dey send me heart. I know you make some mistakes, now you done dey regret. Now you no go forget to cherish wetin you get. I know the dengue, I know the post. My baby give me biscuit, I want sugar. The things you do me, bọ́jọ́ bàrọ̀ kò ṣe wí, bọ́rùn bàrọ̀ kò ṣe sọ. Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ sọ. Àní mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ sọ. Iṣu parada ó níyàn, àgbàdo parada ó dẹ̀kọ́, àgbàdo parada ó dòlò, àmì parada ó di bọ́s, ìwọ
nìkan, ìwọ nìkan ṣoṣo. Àfi ìwọ nìkan ṣoṣo, ìwọ nìkan ṣoṣo. Lẹ́wọ̀ dẹ́ngẹ́, I know the post. My baby give me biscuit, I want sugar. The things you do me, bọ́jọ́ bàrọ̀ kò ṣe wí. Bọ́rùn bàrọ̀ kò ṣe sọ. Mélòó la fẹ́ wí. mélòó la fẹ́ sọ. Àní mélòó. Mélòó mo fẹ́ wí á. Mélòó mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí n tún mú àtẹ̀jíṣẹ́ tí ń bẹ lápá àbí kí n tún mú kúrò lọ́nà ká tún wo ibi tó tún kù tá a tún gbà wọlé lápá àti bẹ́ẹ̀. Àtẹ̀jíṣẹ́ tó ń bẹ lọ́wọ́ mi ń bí ó ní to you my love, my everything, my happiness, my smile, my air, my heartbeat, my one and only Olami, aka Otasne. I love you. I love you today. I love you tomorrow, and I will love you forever. Ó ní sí olólùfẹ́ mi ọ̀wọ́n, ó ní gbogbo ohun tí mo jẹ́ láyé mi, ó ní ìdùnnú mi, ó lẹ̀rín mi, ó ló ń dún lọ́kàn àyà mi tí mo fi ń mí. Ó wá fi orúkọ ìnagijẹ rẹ̀ sí i. Ó fi orúkọ ìnagijẹ rẹ̀ sí tó pè ní Otasne. Ó ní mo fẹ́ ọ lónìí, mo tún fẹ́ràn ẹ lọ́la, mo sì fẹ́ràn ẹ títí ọjọ́ ayé gbogbo. Jẹ́ n tó mú pé tó wà lápá bí ẹ̀lú ta ló wà ní ọgbà náà. Ẹ kálẹ́ ó kọyìn ibi tẹ́ ti ń pè. Ọlọ́run ló ń tò ó. Àmín. Ó kọyìn ibi tẹ́ ti ń pè. Àtìlẹ́ ìfọ́nà ọ̀nà tó pọ̀ orúkọ mi lẹ́ni tọ́lọ̀ mọ̀. Ọ̀dà. Ẹ̀bá ń gbèrò bọ́ọ̀dà mi ọlọ́yọ̀. Ọ̀dà mo ti gbọ́. Nǹkan tí mo kàn fẹ́ sọ síta ni wípé èèyàn bá láti ìyàwó èèyàn tí ìyàwó bá bẹ̀rẹ̀ pẹ̀lú pé ìyàwó fẹ́ pé ìyá lè ṣe sígbà. Ṣé rí ètò Remite yìí? N tó yà gbé kalẹ̀ fún ni pé àwọn olólùfẹ́ méjì tí wọn ò bá ní táyà wọn bá ń já láti pèrè àwọn lórúkọ aládìídùn kán gbọ́ gbàlùmọ̀kọ́rọ́ yìí kán fi ṣọwọ́ sápá àti bí káwa bá wọn kí olólùfẹ́ wọn, kí inú olólùfẹ́ wọn sì máa dùn nínú ilé, kan fọkọ wọn mọ́ra, kọ́kọ́ fàyà mọ́ra, kó di pẹ̀kí ẹ̀jẹ̀ ń tún mi lè kú lọ́nà. Ó ní my name is Mayowa from Offa. I want to use this medium to greet my love, my Cinderella, ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ẹni bí ọkàn mi. Tẹ́ bá rí tí mò ń da ìbò pọ̀ mọ́ Yorùbá, Máyọ̀wá ló fà á o, Máyọ̀wá láti ìlú Ọ̀fà. Òun ló fà á tí mo fi ń da ìbò àti Yorùbá pọ̀. Ó ní ẹni bí ọkàn mi, alábàárò mi, ẹyinjú mi, igi lẹ́yìn ọgbà mi, òrékè lẹ́wà mi. I love you so much. Ọlá ìtàn tèmi nìkan. Ní kí n tún wo orin kan lápá àti bí kí n tún fìyàn sọ̀rọ̀ agìjà náà kí n tó padà tún wá mú un tó kù lápá àti bẹ́ẹ̀. Come build my home. Stay with me, Diawo me. 'Cause you love me, I will be your scapegoat, honey. 'Cause you came through for me, you gave me breakthrough, baby. Oh.
things for your life. They go come as lovers as them disguise. But as time goes by, now your body be the prize. Sex except when you carry not die. That's why sometimes I know the surprise. Them go say them love you, but that not lie. Chop and clean mouth, tell you bye-bye. Myself, I know that you say na me holy pass. Some people they talk say I they use jazz. They say I push, some say I ras. They say I be nobody, I no get class. Well, I've been bad and I know it, and I'm sorry, wanna show it, but no one would give me a chance to prove myself. Despite what you've had of me, still when I had to be with me, you have chosen to be there for me. To you I make this vow. I say, take my heart, take my love, take my body, come build my home. Stay with me, Diawo me. Cause you love me, I will be your scapegoat, honey. Cause you get through for me, you gave me breakthrough, baby. Oh, I will be your scapegoat, honey. Cause you get through for me, you gave me breakthrough, baby. Oh, for all those guys that cost you pain, that broke your heart and brought you shame. If you need someone to blame, you can put the blame on me. For all those guys who spoil your name, those guys that drove you insane, let me be the one to pay. To beg and call with no delay. I'll stay committed to you, girl. I'll never fall your hand. Let them call me a fool, girl. Come on, I then get your mouth. Oh, I've been bad and I know it, and I'm sorry, wanna show it, but no one would give me a chance to prove myself. Despite what you've had of me, still when I had to be with me, you have chosen to be there for me. To you I make the vow. Take my heart, take my love, take my body, come build my home. Stay with me, Diawo me. Cause you love me, I will be your scapegoat, honey. Cause you get through for me, you gave me breakthrough, baby. Oh, I will be your scapegoat, honey. Cause you get through for me, you gave me breakthrough, baby. Love to love you, baby. I'm not supposed to want you, but I want you, baby. Love to love you, baby. I'm not supposed to want you, but I want you, baby. See, I know they say love is blind, and as you know they look face, you know they look eye. And as you know they look eye, you know they use mine. So we can't help how we feel inside. And we make love, but we know that makes sense. Cause we know it. Ìfẹ́ làkọjá òfin. Ọlọ́run gangan ni ọba ìfẹ́, nítorí pé òun gangan ni ìjìnlẹ̀ ìfẹ́ àìlópin. Adewale Adedayo rèé, Deeprince presenter, irúmọlẹ̀ tí ń gbénú rédíò kan yànmọ̀yànmọ̀, àtúbọ̀tán transistor rédíò. Àrímá lè lọ àwòpadà sẹ́yìn sọ̀rọ̀sọ̀rọ̀. Nọ́mbà tẹ́ láǹfààní láti pèsè ní 0916 159 1011 0916
016 159 1011. Ẹni tó wà níbí ni my name is Abiodun. Help me greet my wife, my one and only, for being there for me all the time. I love her so much. Her name is Janet. Janet, tó bá ń gbọ́ mi láṣálẹ́ tèní, Abiodun ló ní kí n bọ̀ ń kí o. Ó ní ìwọ nìkan ṣoṣo ló wà lọ́kàn. Ó náà sì dúpẹ́ wípé ó wà fún òun ní gbogbo ìgbà. Ó ló ń nífẹ̀ẹ́ rẹ̀ pé ìfẹ́ tó ń ní sí ọ kò lákàwé kò sì láfijọ́. Ẹ̀ló ẹ̀ka alẹ́ ta ló tún wà ń bí? Ẹ̀ka alẹ́ o. Kalẹ̀ sí ìpè. Orúkọ yín ibi tẹ́ ti ń pè. Ọkọ mi yàrá ọmọ mo fẹ́ kí ọkọ mi. Ẹ dárúkọ yín kọ́kọ́ yín lè mọ̀ wípé ẹ̀yin gan òun nìkan òun wà lọ́wọ́ yín. Mo dúpẹ́ ọlá. Ẹ̀yin rédíò yín yẹn sílẹ̀ kékeré ká lè gbádùn ara wa dáadáa. Mo dúpẹ́ ọlá. Ó yẹ kí ọkọ yín ẹ jẹ́ ń gbórúkọ aládùúgbò tàbí fi kí ọkọ yín. Mo ní kí ọkọ mi Olúwa ṣẹ́gun. Ẹni bí ọkọ mi. Ayé mi. Ìfẹ́ mi. Ya àwọn tó ń rí àlùbọ́sà sí i wọn à jẹ́ kí wọ́n farabalẹ̀ parí ẹ̀. Ọmọwálé Kẹ́hìndé ó ní good evening sir lórí ìtàkùn ayélujára. Help me to greet my queen, my sweetheart, my destiny, my joy, my happiness, my lovely babe. My name is Omowale Kehinde. Write this letter to Adedokun Abigail. Ọmọ wọn ní ìlú Ọ̀yọ́ Aláàfin. Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà. We enjoy your program from Ìkìrun. Omowale Kehinde ló sọ léèbó. Ó ní kí n bọ̀ kí olórí òun. Ẹni bí ọkàn òun. Àyànmọ́ òun, ayọ̀ òun, ìdùnnú òun, ẹni tó ń nífẹ̀ẹ́ gidigidi, ìyún Adedokun Abigail, ọmọ wọn nílùú Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà. Eba 0916 159 1011 òní nọ́mbà tẹ́ láǹfààní láti fi pè wọlé kẹ́ẹ̀dá sí i. Ẹ jẹ́ kí n ka bí àtẹ̀jíṣẹ́ méjì náà kó tó di pé n tó kù á fi sọ̀rin lálẹ́ tìní á sì kàngẹ́ra wà lórí ètò. Ẹ ń wò pé tí wákàtí kan ti ya pé náà ná ìgbà mélòó lajá fi gbé egun. Ó ní to my lovely queen nífẹ̀ẹ́ mi. I love you with the whole of my heart and soul. I will continue to love you more and more. From your one and only Adedayo. Adedayo ló ní kí n máa bọ̀ ń kí nífẹ̀ẹ́ mi wípé olórí oní ẹ̀ ó ní ìwọlẹ̀ ní bí ọkàn ó ló nífẹ̀ẹ́ tọkàn tara tí gbogbo nǹkan ti ń bẹ nínú òun ò sì ní fìgbà kan tẹ̀tì láti máa nífẹ̀ẹ́ rẹ̀ títí ayé. Ó dà bẹ́ẹ̀. Èso níyà yín. Ó dà jẹ́ntòwé léyìí. Ó ní orúkọ mi ní Ọlájùmọ̀kẹ́ láti Òṣogbo. I want to greet my soulmate, my armor, my confidant, my honey pie, my sweetie, my cupcake, my bread, my word, daddy, our next of kin, my one and only, my love, my joy, my happiness. To
Together forever is the day. My king, Adewale Teminikan. Hello yìí, ẹ̀ka alẹ́ o. Hello, ìpẹ́ntìrì. Hello ẹ̀ka alẹ́ o. Hello, ẹ̀ka alẹ́. Ẹ̀yin rédíò yín lẹ́tà bí kẹ́ sún sẹ́yìn pátápátá. Orúkọ mi Ọlọ́rundá Ayọ̀mídé. Láti ibùlẹ̀ tí ń pè mí yìí. Láti ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Ó yà sólólùfẹ́ yín ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín. Mo fẹ́ fi àsìkò kí olólùfẹ́ mi. Ṣé ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín? Ayọ̀ mi. Ìdùnnú mi. Ẹni bí ọkàn mi. Ṣé ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín? Ẹni tó tú ayé mi ṣe. Hello, ṣé ń gbọ́ mi? ṣé ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín? Ó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ bá ń gbé fóònù fún ẹjẹ́ kan náà pè yín lórúkọ aládìídùn. Ok. Hello ẹ̀ka alẹ́. Ẹ̀ka alẹ́. Ẹ̀ka kọ́ ẹ̀yin rédíò yẹn lẹ̀kẹ́ wa kọ orin aládìídùn kan fọkọ yín ká lè mọ̀ pé ẹ̀yin náà ní ìfẹ́ àwọn pé. Mo bá ti yí sílẹ̀. Ó yá ẹ kọrin aládìídùn kan fólólùfẹ́ yín bá wọn. Olómi, oní tèmi, ọ̀rẹ́ mi, olólùfẹ́, ojú kan, àdájọ́ nìyẹn ní, lọ́lọ́lúwa, kò sóhun tí ó yà wá, Irú ọmọdé mo rẹ́ ọmọ lára rẹ̀ o, bèbí gbórúkọ mi, ó bá ẹlẹ́wà ẹ ṣe gan ni. Lágbára Ọlọ́run ọba èso sì ní yà yín, ẹ jọ̀gbẹ́ fúnra yín ní títí láéláé, ẹ sì jèrè àwọn ọmọ tẹ́ ẹ bá jọ bí. Lágbára Ọlọ́run. Ẹ wo àgbẹ̀ mi ṣe tán rìlú ìdáró, alùkò mi ti ṣe tán gbéra tán rìlú òkúsùn, lékelèké mi ló ṣe tán tán rìlú òkẹfún yìí. Oní gbígbóná bẹ̀rẹ̀ sí ní gbé gbígbóná ẹ̀ka náà o, oní tútù ìwọ náà bẹ̀rẹ̀ sí ní da yìnyín bò ó, ìpín ìpele ojú yín ò wá gbọdọ̀ ṣe lórí ara o, àtòpá wọn ò sì gbọdọ̀ ṣẹ́jú pín kò gbọdọ̀ kú tiwọn ìwọlé wá. Adewale Adedayo Deeprince presenter, ilé ń tó lọ. Ibi ní ìdìsẹ́nu dèdè síbí lórí ètò lálẹ́ tì ní títí di aago 11 lọ́jọ́ àìkú Sunday tí ń bọ̀ táàtún pàdé lórí ètò Remite. Wọ́n ní mo ń dágbére fún yín pé ilé wa ò ní dàrú, ìfẹ́ wa ò ní bàjẹ́, èṣù ò sì ní ya gbogbo àwọn olólùfẹ́ o.